fi ọpẹ́ fún Ọlọ́run lónìí. Today we give thanks to God. Ẹni tó tún fún ìwọ àti èmi ní oore ọ̀fẹ́ láti lè máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí àkókò yìí. The one that has given you and I the grace for you to be listening to the word of God this hour. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí ò ní. The main theme of today's message Ó ní wípé Ọlọ́run tó rán ẹ wá ní ayé tó dá ẹ ní ẹ̀dá rẹ̀. the message is that the God that has sent you to this world and has created you in his own image. Kókó ọ̀rọ̀ náà ni wípé The theme of the message is, èmi mọ iṣẹ́ rẹ I know your work àti làálàá rẹ. and your labor. Yẹn ni wípé kò sẹ́nikẹ́ni tí Ọlọ́run kò mọ iṣẹ́ rẹ̀ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. That is to tell you there is no person that God doesn't know his or her work in the whole world. Ẹ jẹ́ kí wọ́n ka ẹsẹ̀ Ọlọ́run kan fún wa náà. Let a particular biblical verse be read for us Kí n tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ náà. before I proceed on the message. Nínú ìwé ìfihàn In the book of Revelation, orí ìkejì chapter 2, ẹsẹ̀ ìkejì. verse 2. Ẹ jẹ́ kí wọ́n kà á fún wa. Let it be read. For I know your works, your labor, and your patience, and that you cannot bear those who are evil. And you have tested those who say they are apostles and are not, and have found them liars. Amen. Amen. Kí n tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tòní, Before I proceed on today's word, mo fẹ́ sọ ìtàn arákùnrin kan fún ọ. I want to narrate a particular man's story. Fíwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi ní àkókò ní gbogbo orílẹ̀-èdè. For you children of God that are listening and hearing me this hour on all nations. Arákùnrin yìí, This man ó jẹ́ ẹnìkan tí Ọlọ́run bùkún fún lọ́pọ̀lọpọ̀. was a man that was greatly blessed by God. Ohun gbogbo tí èèyàn ní ló ní. Everything that a man has, he had. Bóyá nípa tara tàbí nípa tẹ̀mí. Maybe physically or spiritually. Ṣùgbọ́n ní ọdún díẹ̀ sẹ́yìn, Some few years past, ọkùnrin tí Ọlọ́run bùkún fún yìí this blessed man tí ó ní ọlá, that has affluence, ó ní owó, has money, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́. and has maids or servants, Wọ́n jíṣẹ́ fún. they were running errands for him. Ọkùnrin yìí This man, sẹ́mi pé téèyàn bá ní ọlá, do you know when somebody has affluence, ó láti fọlá rẹ̀ hàn. he must show his affluence. Ó fẹ́ ìyàwó, He married, kò tiẹ̀ mọ lórí ẹyọ kan. not even one wife, Odidi ìyàwó mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló fẹ́. he had 3 wives. Ọkùnrin yìí, This man ó dẹ̀ fẹ́ràn àwọn ìyàwó ẹ̀ bákan náà. loved all the wives equally. Eléyìí tó máa ń ṣòro fún ọkùnrin mi The one that is always difficult for men láti fẹ́ràn àwọn aya tó bá kó jọ. to love their wives equally. Ọkùnrin yìí, This man, àló fẹ́ràn àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta yìí bákan náà. he loved all the 3 wives equally. Oríṣi àwọn kan tó bá ju ara wọn òun ló máa ń rà á fún wọn. He always buy things that resemble one another for the 3 wives. Kò sí ohun tí ọkàn àwọn ìyàwó yìí fẹ́ tí kì í fi fún wọn. There's nothing that this wife wants that he will not give them. Àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta yìí kò sí kankan tó yàgàn nínú wọn. All these 3 wives, none of them was barren. Ìyẹn pé wọ́n bí ọmọ. That is to tell you they had a child. Bí a bá rí ẹnikẹ́ni inú ẹ̀tẹ́ ń gbọ́ mi lónìí tó wà nípò àgàn oore kan nítorí ọ̀rọ̀ yìí, mo bá àṣẹ ní orúkọ Jésù. Ipò àgàn tó wà yẹ, Olúwa yóò mú ọgbọ́n níbẹ̀. Amen. If there is any listener today and is in a particular barren position, physically or spiritually, that particular position, God will deliver you from such. Gbogbo àwọn ọmọ tí ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta yìí bí, All the children that the 3 wives had, gbogbo wọn wọ́n jọ bàbá wọn. they resemble their father. Wọ́n fojú jọ bàbá wọn. Physically, they resemble their father, Ṣùgbọ́n but ìwà ìyá wọn ni wọ́n mú. Ìyẹn ni pé ọmọ kọ̀ọ̀kan ó mú ìwà ìyá rẹ̀. all these children took after their mother's behaviors. Ó mú ìwà bàbá wọn rárá. They didn't behave their father's way. Ṣùgbọ́n kàn fojú jọ bàbá ni. They just resemble him. Amen. Amen. Wọ́n nínú àwọn ìyàwó mẹ́ta yìí, Among the 3 wives, ìkan wá wà nínú there wọn. was one particularly of them. Ìṣesí rẹ̀ Her behavior, ó yàtọ̀ sí ti àwọn méjì yòókù. her behavior or characters is quite different from the other 2. Èwo olùgbọ́ mi ní gbogbo ibi tí o bá wà máa fọkàn bá ìtàn yìí lọ. You hearers of this message, wherever you are, follow this message spiritually. Àwọn ìyàwó méjì yòókù, All the other 2 wives, wọ́n wá bẹ̀rẹ̀ sí fi ìkẹta yẹn ṣe yẹ̀yẹ́. they started mocking the 3rd wife. Wọ́n kẹ́gàn rẹ̀. They started making a reproach of her. Wọ́n di ọ̀tẹ̀ mọ́. They even mocked and tried to
fight against her. wọ́n tún bà nínú jẹ́. They even made her to be sad. wọ́n tún bàjẹ́ lọ́dọ̀ ọkọ rẹ̀. Even spoiling her own image before the husband. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And so on and so forth. nítorí pé ìwà tiẹ̀ láàárín àwọn mẹ́ta yẹn ó yàtọ̀ díẹ̀ sí ti àwọn méjì yòókù. Because our characters among the three wives was quite different from other two. ìgbà tí wàhálà ẹ̀ wá pọ̀. When the problem was very, very much, ọkọ wọn wá ronú kíkí lòun ó ṣe. husband thought of it, what he was going to do. wọ́n wá níwẹ̀ ẹ jẹ́ kó kúkú wá lọ ìlú bòmí. And he decided to go to another location. wọ́n bá gbéra. He stood up. ó fi àkóso gbogbo gbágbátá ó fi lé àwọn tó ń ṣiṣẹ́ fún lọ́wọ́. He cast all the control of everything in his domain onto the servants working ọmọ for him. tábù lóòótọ́. He even traveled. ó dá dànù fún wọn. He made some time for them tó òun máa dé. that he was going to come back. ṣùgbọ́n ọkùnrin yìí But this man kò dé ní àkókò did yẹn. not come on that time, set time. ní àwọn tó fi iṣẹ́ rẹ̀ lé lọ́wọ́. All the people that he has given unto the work he was going to give them, gbogbo iléeṣẹ́ tó ní. all the establishments he had, àtàwọn tí ń tọ́jú ọmọ. all the people that are looking after the àtàwọn tí children, ń tọ́jú ìyàwó. all the people looking after the wives. ní ìlú ibi tó wà yẹn. That place of that town where he ó was, ní oore ọ̀fẹ́ àti máa pè wọ́n. he had the grace to be calling on them, láti máa gbé lọ́wọ́ to wọn. be asking them wípé that báwo ni iṣẹ́ ṣe ń lọ sí. how are things going? báwo làwọn ọmọ ṣe ń ṣe How sí. are the children doing? báwo làwọn ìyàwó tó fi lọ ṣe ń ṣe What about sí. the wives? How are they doing? àwọn yẹn náà fún nímọ̀ràn. And they were advising him accordingly. wọ́n bá sọ̀rọ̀. They were talking and discussing with him. wọ́n wá sọ fún wípé. He told him that wẹ́ nígbà tí ó lọ. when you left, àwọn ìyàwó rẹ̀. your wives, wọ́n ti ṣe náà ni wọ́n ṣe dì sí they i. have been doing according to, the way they were doing before you left. àwọn ọmọ yí padà o. They didn't change. wàhálà ẹ̀ wà síbẹ̀. The problem continued. ọkùnrin wa ránṣẹ́. And this man sent a message ó ní kí lòun lè fi tu ara òun nínú. that what can make him happy he was considering. ó wá sọ fún àwọn tí ń ṣiṣẹ́ fún yẹn. All the ways he told them ó ní ká bọ̀ wá ìyàwó tuntun mi. that they should look for another wife for him. ó ní ká bá bọ̀ wá eléyìí. If they can look for this one, ó ṣeé ṣe. it might be possible. nígbà tó ń bá dé When ilé. he came back to the home, wọ́n á fi tura òun nínú. he will be happy as a result. wọ́n kú ṣe bó ti wí. They did accordingly. wọ́n tún bá wá ìyàwó He mìíràn. married another wife. ọwọ́ di nàmbà 4. That was the number 4. wọ́n wá bá wa. And he was looked for. nígbà tóun náà wá délé. When he came back home, kó tó di pọ́ máa dé. before he arrived, àwọn tó ní kó bọ̀ wá ìyàwó yìí. those people he sent on errand to look for wife, gbogbo nǹkan ni wọ́n ṣe é fún. they did everything for him. wọ́n ti ń ṣe lọ́sọ̀ọ́ sílẹ̀. And they are even making the person to be pretty. wọ́n ra aṣọ fún. They were buying clothes, wọ́n ra bàtà they fún. were buying shoes, bí tàwọn ìyàwó ìṣáájú. just according to the other wives. wọ́n wá ṣe lọ́sọ̀ọ́ dáadáa. They made her beautiful. wọ́n ṣe dáadáa. They beautify her. ní ọjọ́ tí obìnrin bá ṣe ìgbéyàwó ẹni pé àwọn tí máa ń dẹ́sí ìyàwó dáadáa wọ́n máa ń ṣe ìyàwó lọ́sọ̀ọ́ dáadáa. You know, on the day that a woman is getting married, those people who are assisting them to be dressed, peacefully. Always do that. torí ìgbà tí ó bá bá ọkọ rẹ̀ pàdé. Because of the time she was going to meet the husband, kó lè wú. for the husband to be náà happy. tọ́lọ́pọ̀ ìkírì àjòdè. Truly, the man came from the journey. ó kúkú rí ìyàwó yìí. He saw the wife. inú ẹ̀ dùn. He was happy. ṣùgbọ́n gbà tó wá bá wọn gbé díẹ̀. But after living with them for a while, ó wá rí pé he now saw that ìkan ò gbé kan ní gbogbo wọn. everything was the same thing among the 4. ìkan ò yàtọ̀ sí kan. No one of them was different ìyẹn ni from pé others. ìgbé ayé ìyàwó kan nìyẹn náà. The life of the 4th wife, mo lè sọ pé ìgbé ayé rẹ̀ kò dàbí kò gbóná kò tutù ìyàwó. it could be considered as not warm and not cold type of a wife. èyí tó tẹ̀ wá ya arákùnrin yìí lẹ́nu ni The pé one that marveled most the man, gbogbo ìwà táwọn mẹ́tẹ̀ẹ̀ta níyẹn gẹ́gẹ́. all the characters belonging to the other 3 òun wives, nìkan ṣoṣo wá ní gbogbo ẹ̀. the 4th one possessed all. ohun tó ba arákùnrin inú jẹ́ nìyẹn. That was what made the man to become more sad. àwọn ò fowó ṣòfò. He just said that he lost his àwọn money. ò sọ́ọ̀tì. He has lost his àwọn money. ò jẹ gbèsè. That he has been indebted ní gbogbo ọ̀nà. in all ways. bí ìrìnàjò ẹsẹ̀ ni nìyẹn. That was his journey. torí pé kí ló fà á. What caused this? arákùnrin yìí. This man ó pẹ́ nínú ìrìnàjò. took a long time in the journey. ó pẹ́ nínú ìrìnàjò. Took a long time on the journey. ara ìdí tó fi pẹ́ ni wípé. The reason was that inú wàhálà tó fi àwọn ìyàwó ẹ̀ sí. in all the stipulation he left his wife, ó fún wọn ní táìm. he gave them time pé kí wọ́n fi ronú for kúwàdà. them to change. They have to change wọ́n his yẹ wá heart. ṣéǹjì. Maybe they will change. wọn ò mà ṣéǹjì o. They did not change. ibi tó fi wọ́n lẹ̀ sí ló tún bá wọn. Where he left them, he met them there. bí a bá wọnú ìwé mímọ́. In the book, in the only book of a ní God, pé wòlíì ọlọ́run kan náà. you see a prophet of God. táwọn ní sámúẹ́lì. Samuel, his name was. sámúẹ́lì yìí. This Samuel òun náà lọ́ọ̀rìn àjò. went on the journey as well níwájú olúwa. before the Lord. ọ̀nà sí ìrìn àjò. He went on the journey.
nígbà tó máa fi tìrìn àjò dé By the time he was going to come ó back, pẹ́ díẹ̀ náà he stayed for a long ṣùgbọ́n kó while. tó dé Before he came, àwọn ènìyàn tó ń ṣiṣẹ́ lé lórí ní àkókò ìgbà náà the people that he was controlling that time, ojú ọ̀nà tó fi wọ́n sí he left them on the journey. wọ́n ti yà kú òun bẹ́ẹ̀ They are even led departed. wọ́n ti dàdàkúdà They have become another thing. nínú ìwé Sámúẹ́lì kìíní In the first book of Samuel, orí ìkẹtàlá chapter 13, láti ẹsẹ̀ ìkẹwàá reading from verse sí 10 ìkọkànlá to 11. ẹ jẹ́ kí wọ́n kà fún wa Let somebody read. máa sọ ọkàn bá ìtàn náà lọ Follow the story. máa fi bá a lọ. Follow the story with your mind. Now it happened, as soon as he had finished presenting the burnt offering, that Samuel came, and Saul went out to meet him, that he might greet him. And Samuel said, "What have you done, Saul?" And Saul said, "When I saw that the people were gathered from me, and that you did not come within the days appointed, and that the Philistines gathered together at Mishmash." Amen. Amen. torí pé Sámúẹ́lì pẹ́ Because Samuel took a longer while, àwọn èèyàn yí àpò lójú ọ̀nà Ọlọ́run people departed from the path of the will of God. wọ́n bẹ̀ dàdàkúdà It became another thing. arákùnrin kan náà wòlíì Ọlọ́run ni A man of God, prophet of God, olùwàlùkọ́ wa bò ó pàdé God asked him to come and meet with him fún àkókò díẹ̀ for a little while. iye ọjọ́ tó dé fáwọn ènìyàn The number of days he met, he said wípé to him òun ó padà that he was going to come kò back. lè padà ní àkókò He could yẹn not come on that time. òun ni Mósè ránṣẹ́ That Ọlọ́run was Moses, the man of God. nínú ìwé Exodus In the book of Exodus, ní orí ọgbọ̀n ó lé méjì 32 chapter 32, ní ẹsẹ̀ ìkíní rẹ̀ verse ẹ 1, jẹ́ kí wọ́n sáré kà á fún wa let it be quickly read. kí n tó parí ìtàn tí mò ń sọ fún Before wa. I end the story I'm telling you. Now when the people saw that Moses delayed coming down from the mountain, the people gathered together to Aaron and said to him, "Come, make us gods that shall go before us. For as for this Moses, the man who brought us up out of the land of Egypt, for we do not know what he has become of him." arákùnrin àti arábìnrin My fellow human being in the Lord, ọmọdé àti àgbàlagbà young persons and old people, ọkùnrin àti obìnrin men and women. kí ni ìtàn yìí kí ló ń kọ́ wa What is the essence of this story? ta ni ìtàn yìí bá wí Who does this story affect? gbogbo ẹ̀ tẹ́ ń wò mí lórí tẹlifíṣàn yìí ni All the listeners and the lookers on the television, gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ mi lọ́wọ́ báyìí ni all my hearers, ìwọ ni ẹni náà you are the person. ìwọ ni ìyàwó mẹ́rin yẹ You are the 4 wives. ìwọ ni ìyàwó mẹ́rin And you yẹ are the 4 wives. ta ni ọkùnrin Who yìí is this man? ta lọkùnrin tó fẹ́ ìyàwó Who yìí is the man that married? òun ni Jésù Olúwa Jesus Christ our Lord. gẹ́gẹ́ bí ìwé máa ti sọ fún wa According to the Holy Book, ó ní Jésù jẹ́ ọkọ ìjọ that Jesus Christ is the husband of the church. bí ọjọ́ iwájú In future, yóò tún jẹ́ ọkọ ìyàwó he's going to be the husband. ní ìjọba ayérayé In the everlasting reign, Jésù yóò jẹ́ ọkọ fún wa nípa tẹ̀mí God in spiritual way is going to be our husband. àwọn jẹ́ ìyàwó nípa tara And we are going to be physically his àti wife. nínú ẹ̀mí Or spiritually. ní tí a bá lè gbàjọba If you can reign with him. bí o bá lè gba Jésù sínú ayé If you rẹ can accept Jesus Christ into your life. bó o bá lè ní ìwà ìrònúkúwàdà tó If you tọ́ can have a genuine repentance. Jésù Jesus yóò tún jẹ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ ọkọ fún wa is going to be like an example of a husband to ìyẹn us. ní ìjọba ayérayé tó ń That is the bọ̀ everlasting reign. ní ìjọba ayérayé tó ń bọ̀ Everlasting kingdom. ẹ̀yin ọmọ Ọlọ́run Children of God. orúkọ àwọn ìyàwó wọ̀nyí All the names of this wife, gbogbo ọ̀nà lórúkọ they all had what names? orúkọ sì jọra wọn And they have similar names. ìwà lórúkọ wọn jẹ́ Their name is referred to ìwà as ní behavior, character. ìwà lọ́kọ ìyàwó fún wa. Character. àwọn ọmọ tí wọ́n bí yìí Children they bore, wọ́n kúkú bí ọmọ they had children, òpó kọ́kú ló bí ọmọ they had children, wọ́n wá bí ọmọ rẹpẹtẹ they had many children. ìyàwó àkọ́kọ́ bímọ The first wife did, ìkejì bímọ second did, ìkẹta náà the bímọ. third did. kí ni ìtàn yìí sọ fún ẹ lónìí What is the story telling us today? ìwọ tó ń gbọ́ mi You, my ó listener, sọ fún ẹ nípa ìpadàbọ̀ Olúwa is telling us about the second coming of Jesus Christ. má gbàgbé o Don't forget, ìwọ ni ìyàwó tí mo sọ you ẹ̀tàn are the wife that I'm talking about. ìwọ ni ìyàwó tí mo sọ ẹ̀tàn You are the wife that I'm talking about. ìwọ ni ìyàwó tí mo sọ You are ẹ̀tàn the wife that I'm talking ìwọ about. tí ìtàn yìí sọ fún ẹ lónìí This nìyẹn story, that is what the story has told us today. mo fẹ́ ṣe ìyàwó Kristi nípa ti I'm ẹ̀mí likening you as wife of Christ in mo spirit, fẹ́ ṣe ìyàwó Ọlọ́run nípa ti the ẹ̀mí wife of God in spirit, tí Ọlọ́run ń retí the God is expecting, tó ń bọ̀ wá bá is coming to meet tàbí tó kó jọ as that is gathered. mọ rántí wípé Always remember bó that o ti wà nínú ayé as you are living in the world, oore wo lọ́sọ̀kọ́lọ́wọ́ pín kàn ọ́ what kind of good thing that you are saying you are lacking? ó ń rọ òjò sórí ẹ You are enjoying the rain, ó fún ọ ní oúnjẹ He has given you food, ó fún ọ ní àlàáfíà He has
has given you peace. ó fún ẹ ní owó. He has given you money. ó jẹ́ fún ọ ní aya. He will give you wife. iye aya tó wọ̀ ló tẹ̀ lè fẹ́ ní Marry the tirẹ̀. number of wives that you want. iye ọmọ tó wọ̀ ló lè bí ní You tirẹ̀. can even bear as many children as you like. ó lè dáná iṣẹ́ sílẹ̀ bó ṣe wù You ọ́. can establish businesses as you like. sọ fún mi. Tell me, ìwọ tó ń gbọ́ mi lónìí. you might live out here today. kí ni ọlọ́run fi dùn ọ́. Why is God that ètò tí o tí ì ṣe fún aya. God that he has not given you? bóyá kò tí ì tú àkókò Maybe the ní. time has not come. arákùnrin àti arábìnrin. My fellow human being, brother bí and ọkọ sister, ìyàwó ẹ̀ bó ṣe ń tọ́jú àwọn ìyàwó ẹ̀ as the nìyẹn. husband was looking after the wife, nírètí wípé in the expectation that wọ́n rí ìwà rere nínú ayé wọn. going to see good deeds amongst them. ṣùgbọ́n ó ṣe But it was a pity. èkíní bí ọmọ. The first one had children. àwọn ọmọ tó bí ní tiẹ̀. All the children that she had, àgàbàgebè lórúkọ àwọn ọmọ yẹn ń jẹ́. their name was hypocrite. ìyàwó àkọ́kọ́ ń gbà tó bí ọmọ. The first one when she had her children, àìṣòdodo lórúkọ ọmọ náà. unfaithfulness was the name. àwọn ọmọ tó bí kalẹ̀ nìyẹn. Those are the names that they bow. yẹn ni pé bí ìgbésí ayé ẹ̀ ṣe rí nìyẹn. That is to tell you that's the kind of living you are living. ìwọ tó ń gbọ́ mi lónìí. You, my listeners today, máa ronú ìgbésí ayé tó ń gbé. always be thinking of the life you are living. ìgbésí ayé àìṣòdodo. Maybe the one that is unfaithful. bẹ́ẹ̀ ló fi ṣe lu ayé ẹ̀ nìyẹn. Some people are using their life like á dẹ̀ that. kú bẹ́ẹ̀. And they are going to die in such ó position. mà ṣe o. It's a pity. kí ni bẹ́ẹ̀ ni sọ fún wa. What does Bible tell us? nínú ìwé ìfihàn. In the book of Revelation, orí ogún ó lé méjì. chapter 22, ẹsẹ̀ kẹ́ẹ̀dógún. verse 15, ó wí pé. tells us that sí aláìṣòótọ́ kan. there's no unrighteous person or ó faithful wọ ìjọba ọlọ́run. that will make heaven, ọdẹ ń gbègbè ayé àìṣòdodo. and you are living such an unfaithful life. ó ń gbègbè ayé àgàbàgebè. You are living a persecuted life, inú rẹ̀ dùn nínú and you ayé. are joyous and tó rejoicing. fẹ́ kú sí ipò And yìí. you want to die. If you want to die in tó such fẹ́ a kú síbẹ̀ do ni. you want to die there? ẹ kí wọ́n kà á fún wa. Let it be read. But outside are dogs and sorcerers, and sexually immoral, and murderers, and idolaters, and whosoever loves and practices a lie. amen. Amen. àwọn ìsọ̀rí àkọ́kọ́ tí mò ń sọ The yìí. first category of the people I was talking about àwọn náà nínú ayé. in the world, wọ́n á máa darapọ̀ mọ́ ìpéjọpọ̀ ọmọ ọlọ́run. they can be mingled with the children of God. gúrùpù wọn kúnú ayé ṣúà. We have many of them. kì í ṣe torí ìgbàlá ọkàn It's wọn. not because of the salvation of their soul. rárá àtọ́. Not than that. bóyá fún àpẹẹrẹ. For example, ó lè ṣe pípé ká lè ní owó rẹpẹtẹ. maybe they are very rich. ká lè ní ọmọ. Maybe they have children. ká lè ní ọkọ. To have wife. ká lè ní ìyàwó. To have wife. kí wọ́n lè ní iṣẹ́. For them to get work. tàbí ìgbéga. Or promotion. tàbí onírúurú kan ẹlẹ́sẹ̀. Or any different good things they wọ́n want. bá rí pé ẹgbẹ́ ọlọ́run bẹ́ẹ̀ bì kan. If they know there is power of God residing ní somewhere. ìpéjọpọ̀ ọmọ ọlọ́run. In the midst of children of wọ́n God. darapọ̀ mọ́ They bẹ́ẹ̀. will go and mix with them. wọ́n darapọ̀ mọ́ They will bẹ́ẹ̀. go and join with them. wọn ò lọ nítorí ìgbàlá ọkàn They are wọn. not there because of the salvation of their soul. torí wọn ayé wọn fi darapọ̀ mọ́ They ìjọ. are there because of the worldly things. ọ̀nà ìkejì. The second group, ìbẹ̀rù á máa dé bá wọn. they can be feared. bóyá wọ́n ti gbọ́ nínú ìtàn. Maybe they have heard in history wípé àwọn ọ̀tá máa ń pààyàn. that the enemies will kill. wọn ò fẹ́ kúkú òjijì. They don't want to die suddenly. wọ́n darapọ̀ mọ́ They will ìpéjọpọ̀. mix with children of God. ibi tá a bá rí tá ẹgbẹ́ ọlọ́run wà. Whenever they see that there's power of God, àwọn náà máa pìtẹ́ bí ọmọ ọlọ́run they are láàrin going to be wọn. pretending that good children of God. ṣùgbọ́n ìgbé ayé wọn kún fún àìṣòdodo. But their life is full of wọn ò unfaithfulness. dẹ̀ rẹ́dí àti ronúkúwàdà. They are not ready to repent kúrò nínú iṣẹ́ ẹbí wọn. from their bad ways. kúrò nínú iṣẹ́ ẹbí From their wọn. bad ways. wọ́n ṣe é ṣe. It might be possible. wọ́n dẹ́ pé ìyàwó nọ́mbà wánù yìí. Maybe this first wife, bẹ́ẹ̀ nìgbésí ayé rẹ̀ ṣe rí. maybe it can be likely to your wọ́n kàn life. darapọ̀ mọ́ ìjọ ọlọ́run láyé. Just mix with church of God. kò sí ìyípadà kanú ayé. There's no change of good thing in your life. onírú ìjọ ló ti dò káàkiri. You have mixed with many churches. ó ti bá onírú ìjọ pàdé. You have met with many churches. bó ti kú òbí ló ń lọ bí. As you are leaving this one, you are going to another àti one. bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And so on and so forth. ṣùgbọ́n kò sí ìyípadà But kanú there's no ayé. change of any good thing in ayé your ẹ̀ life. kú fún àgàbàgebè. You are living a ó kú fún ìlà hypocrisy. pípa gbogbo. Unfaithfulness, that's your life. kí lọkọ rẹ yóò wá ṣe lórí ẹ̀ báyìí. What will your husband do on you? ẹ rí i pé ọkọ yẹn ti sọ́ọ̀tì báyìí. The husband has lost. arákùnrin yẹn ti sọ́ọ̀tì lórí ìyàwó yẹn. That man has lost concerning the wọ́n bá man. lọ kú sí ipò náà. If the wife should die in such wọ́n a bá lọ kú sí position, ipò náà. if he should die. mo rí arákùnrin kan lọ́jọ́ kan. One day I saw a man, mo wo ìgbésí ayé rẹ̀. I considered his life. mo ní arákùnrin yìí. I called on him. njọ́ mo ń wà kíyèsí mo ní pé o ò tí bá Jésù pàdé. I've been looking at you. I could see you have not met with Jesus Christ. nínú ẹgbẹ́ tó tiẹ̀ wà yẹn gan kí nìdí tó fi wà ń bẹ̀ nínú ẹgbẹ́
wọlé ìjọ That particular group you are, why did you go and join them? ó ní kó o mọ́tàn mi jẹ sà. Don't let me tease you, he said to ó Baba. ní torí ọjọ́ tí kò bá le. He said when there is going to be any trouble, ọjọ́ tó bá máa ní ìdìrànlọ́wọ́ ìjọ. the day that he was going to have a help from òun the ló ti church. gbé láàrin wọn. That is why he was living with wọ́n á lè them. ràn ọ́ lọ́wọ́. They could help him. tọ́ba ìjọba òròwó wà lè dìde fún If òun. it concerns money, they will assist. tàtó bá fẹ́ ṣe kan wà á rí wọn láyìíká òun. When he's going to do any other good thing, they are going to support him. ó ló ti ẹ̀sùn tán. If you are even telling fọ́ọ̀mù bẹ́ẹ̀ di ayé tó ń gbé yìí. and I asked him about the life he was tó living. bá lọ kú sí ipò If you yẹn. could die in such a ó ló position, léwu nínú. it's very dangerous. ó ló léwu It's nínú. very dangerous. inú ẹgbẹ́ tó wà lónìí. That group where you are today, bóyá nínú ìjọ ọlọ́run láyé. maybe in the child of Church of God, tàbí nínú ẹgbẹ́ ọmọ ọlọ́run ìpéjọpọ̀ ní ayé. or maybe in the physical world. lórí kí ló fi darapọ̀ mọ́ wọn. Why did you join with them? ṣé torí ọjọ́ àti ṣe ayẹyẹ ni. Maybe because of the day of felicitation. ó darapọ̀ mọ́ torí ìgbàlá ọkàn You rẹ̀. didn't join them because of the salvation of your soul. olùwàmọ́sẹ́ rẹ̀ wà lọ́wọ́. May God help us. kí nìdí tó fi darapọ̀ mọ́ Why wọn. did you join them? gúrùpù wo ló wà nínú Which ayé. group are you gúrùpù belonging? wo ló wà. Which group did you belong wẹ́ẹ̀ to? ẹ jẹ́ kí n parí ẹ̀. Let me finish it. ìyàwó kejì. Second wife, òun ti ẹ̀gbọ́n ní tiẹ̀. that one was a bit wild. ó gbọ́n dáadáa. As wisdom. gbogbo ọgbọ́n tó ní. All his wisdom, iṣẹ́ ibi ló fi ń ṣe. she was using it for bad things. wọ́n mọ̀ bá ti bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. She knew how to cover sins. sẹ́nikẹ́ni ò ní tú And láyé. nobody could discover the secret. àtọ́bá dé ọ̀run ló kù. Except when you get to bí heaven. ayé tiẹ̀ nìyẹn. That is a lie. bí ayé tiẹ̀ That nìyẹn. is a lie. àwọn ọmọ tó náà bí kalẹ̀. Our children, olè jíjà. thieves, jìbìtì lílù. fraudulent, ìpànìyàn. killing, bí ìgbé ayé tiẹ̀ ṣe rí nìyẹn. that is a lie. àwọn ọmọ tó bí jọ tiẹ̀ nìyẹn. That is the children belonging to wọ́n us. bẹ nínú ìjọ náà láyé You lónìí. can see such people in Church of wọ́n God bẹ ní today. iṣẹ́ gbogbo. In all establishment, we can see them. wọ́n bẹ ní ìpéjọpọ̀ ọmọ ọlọ́run gbogbo. Children of children of God, we can see them. ọmọ wo ló bí fún ọlọ́run. What children have you got for this? gbèsè God? ayé mo ń bẹ sọ̀rọ̀ lórí. I'm talking about your kí life. ni àwọn ọmọ tó bí. What are your children? irú ọmọ wo ló bí fún ọlọ́run What ní type of ayé. children have you given to God? irú ìgbé ayé wo ló ń gbé. What kind of life are you living? bíbélì wípé. The Bible says, lónìí. today, bẹ́ẹ̀ bá gbóhùn rẹ̀. if you heard his voice, ẹ má ṣe àyà yín le. just don't deny ní yourself. agbára ọlọ́run. By the power of God, bóyá ní ọjọ́ mẹ́jọ lónìí. maybe next week, màá parí mẹ́sẹ̀gì. I'm going to finish this message. màá parí ẹ̀. I will finish the message. má gbàgbé ìtàn tí mo sọ fún ọ Don't lónìí. forget the story I narrated earlier. ọkùnrin kò fẹ́ ìyàwó mẹ́ta. The man that married 3 wọ́n pé wives. ìwà àwọn ìyàwó wọ̀nyí. The deeds and the characters of the fún wife. ọkọ wọn lọ́rùn. The husband was wọ́n not tẹ̀ gbé ìgbé satisfied. ayé dáadáa. And they led bad inú life. wọn dẹ̀ ń dùn. And they were rejoicing. inú rẹ̀ dùn pẹ̀lú ipò tó wà. You are rejoicing on the position you ó have. wà ní ẹgbẹ́ òkùnkùn náà ẹ̀ dùn. You belong to secret ó courts. wà ní ẹgbẹ́ àjẹnú ẹ̀ You dùn. belong to secret courts. ó wà ní èdèrè inú ẹ̀ dùn. You belong to the familiar group. ọ̀fẹ́ People. kú sínú nǹkan You wọ̀nyí. want to die in such position. lónìí Today, bí ẹ̀yin bá gbóhùn rẹ̀. if you heard his voice, ẹ má ṣe àyà yín le. don't just block your ìwọ ọmọ ọlọ́run gbogbo orílẹ̀-èdè. children of God in all tó nations. fi ń pa mẹ́sẹ̀gì That you are tòní. listening to this message. olú ara mi sí ọ. God has sent me to fún you ìrònúkúwàdà. for a repentance. fún For ìrònúkúwàdà. repentance. ó lè gba jésù sínú ayé You rẹ̀. might have accepted Jesus Christ. bí in your life. àkókò tó wà yìí. This time, ó lè jẹ́wọ́ jésù. you might just confess him. kó lọ sórí egún rẹ̀. Go on your knees fún ìdáríjì ẹ̀ṣẹ̀. and ask for sin for Ó forgiveness, dáríjì ọ́. and you shall be forgiven. lẹ́yìn eléyìí. After this, kó dìde náà. and just rise up. ilé ìjọ tó bá súnmọ́ tòsí rẹ̀. Any nearby church, kó darapọ̀ mọ́ you can go wọn. and join with them. mo bá dé wà ní àgbègbè tí wà And if yìí. you are living very close to our church, nínú london tá a wà in yìí. East London, darapọ̀ mọ́ ìjọ wa come náà. and join with us in our wọ́n máa church. fàdúrà rẹ̀ And we are lọ́wọ́. going to ask, àlàáfíà ní fún ọ. peace be unto you. àlàáfíà ní fún Peace be ọ. unto you. ẹ jẹ́ ká dìde dúró. Let's be on our feet. ẹ jẹ́ ká dìde dúró. Let's be on our feet. ẹ jẹ́ ká gba àdúrà. Let's pray. wọ́n máa ṣe àmì ibi tó o bá Say wà. amen wherever you are. bí orúkọ jésù. Jesus' name. gbogbo ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó ń gbé tínú rẹ̀ ń dùn. All sinful life that you are leading, that you gbogbo are ẹ̀mí just tó ní kó máa ṣe lòdì sí ìfẹ́ olúwa. that you are making to be contrary bí to God. orúkọ jésù kìsì. Jesus' name. gbogbo ẹ̀mí náà kí wọ́n jáde kó o máa yọ. Amen. All such things to agbára ìwà mímọ́. power of holy bí orúkọ jésù kìsì. Jesus' name. gbogbo ọdún ayé rẹ lọ bẹ́ẹ̀. To enter into your life. lórí ọ̀rọ̀ yìí. On this message, ò ní jẹ̀bi ọ̀run. you are not going to condemn. ò ní jẹ̀bi olúwa. You are not condemned by God. ayé rẹ yóò yí You padà. are going to change your life. lórúkọ jésù kìsì olúwa wa. In Jesus' name, our Lord, we pray. bí ọlọ́run bá bùkún fún ọlọ́run tòní. We have been blessed by God today. ó lè You pè wá sí orí aago. can call on us, tàbí kó darapọ̀ mọ́ wa. or you can mix with us, tàbí mọ́lẹ̀ ìjọ tó súnmọ́ tòsí or rẹ. just any nearby church. gbogbo ẹ̀ tí ẹ ń náwó yín fún ìrere All the yìí. people that are spending their money for ọlọ́run this, yóò mọ bùkún fún God shall yín. be increasing you in blessing. Iṣẹ́ tẹ̀ ṣe kò ní jóná. In job you Wọ́n lọ are bá doing lè with wá fi God. sí ọlọ́kàn. It is laid down on your heart Láti máa fi owó ránṣẹ́ ìránṣẹ́ yìí
to be assisting this ministry with ẹ money, pè wá sórí you aago can call on us on our phone. àlàáfíà ní fún yín Peace be unto you. Jésù Kristi Olúwa wa. In Jesus' name, our Lord.